káàbọ̀ sí ìkànnì èdè Yorùbá Dùn Ká. Inú mi dùn púpọ̀ láti padà wá sí orí ìkànnì yìí láti tún fi ẹ̀kọ́ èdè Yorùbá kọ́ ara wa. Ní inú ẹ̀kọ́ wa èyí tí ó kọjá, a kọ́ nípa álífábẹ́ẹ̀tì èdè Yorùbá. A sọ fún wa wípé álífábẹ́ẹ̀tì èdè Yorùbá ó jẹ́ 25. Bẹ́ẹ̀ ni a sì kà fún wa. Kódà a tún fi orin a tún fi kọ́ fún wa kí ó lè yé wa yékéyéké. Mo rò wípé à ń ṣe àyẹ̀wò àwọn álífábẹ́ẹ̀tì wọ̀nyí pẹ̀lú orin èyí tí mo fi kọ́ wa, nítorí pé tí a bá kọ orin yẹn èyí ó jẹ́ kí a tún mọ̀ sí àti kí a tún mọ bí a ṣe ń ka álífábẹ́ẹ̀tì èdè Yorùbá. Ní òní a ó tún tẹ̀síwájú lórí álífábẹ́ẹ̀tì èdè Yorùbá èyí tí a mẹ́nu lé. A ò tí kó ifá álífábẹ́ẹ̀tì èdè Yorùbá, ò tí kó ifá rẹ̀ kúrò nílẹ̀, so à ń tẹ̀síwájú ní òní. Ní òní tí a bá wo ojú pátákó, a ó rí wípé álífábẹ́ẹ̀tì èdè Yorùbá mo kọ wọ́n papọ̀ ní álífábẹ́ẹ̀tì kékeré àti álífábẹ́ẹ̀tì ńlá. Mo kọ wọ́n papọ̀ kí a lè mọ bí a ṣe ń kà wọ́n pọ̀. Ní òní a ó tún kà á fún wa bí a ṣe ń kà wọ́n pọ̀. Lẹ́yìn ìgbà tí a bá wá kà fún wa bí a ṣe ń kà wọ́n pọ̀ tán, a ó lò díẹ̀ nínú àwọn álífábẹ́ẹ̀tì èdè Yorùbá wọ̀nyí ní ọ̀rọ̀ kí a lè mọ bí a ṣe ń tò wọ́n pọ̀ tí wọ́n fi ń di ọ̀rọ̀ tí ó ní ìtumọ̀ nínú èdè Yorùbá. Ní báyìí ẹ jẹ́ kí a kà wọ́n pọ̀. Bí a ṣe ń ka álífábẹ́ẹ̀tì èdè Yorùbá nílá àti kékeré pọ̀ nìyí. Ẹ jẹ́ kí a fi tiwa lélẹ̀ kí a sì fi ojú sí bí mo ṣe ń fọwọ́ bà á. A ńlá, A kékeré, B ńlá, B kékeré, D ńlá, D kékeré, E ńlá, E kékeré, Ẹ ńlá, Ẹ kékeré, F ńlá, F kékeré, G ńlá, G kékeré, B ńlá, B kékeré, I ńlá, I kékeré, I ńlá, I kékeré, J ńlá, J kékeré, K ńlá, K kékeré, L ńlá, L kékeré, M ńlá, M kékeré, N ńlá, N kékeré, O ńlá, O kékeré, O ńlá, O kékeré, P ńlá, P kékeré, R ńlá, R kékeré, S ńlá, S kékeré, Ṣ ńlá, Ṣ kékeré, T ńlá, T kékeré, U ńlá, U kékeré, W ńlá, W kékeré àti Y ńlá, Y kékeré. Tí a bá wò ó dáadáa, a ó rí pé bí a ṣe kọ lẹ́tà nílá àti lẹ́tà kéékèèké èyí tí ó wà lẹ́gbẹ̀ẹ́ wọn ó yàtọ̀ sí ara wọn. Àwọn mìíràn jọ ara wọn, àwọn mìíràn wọ́n yàtọ̀ sí ara wọn. Tí a bá wo G nílá àti G kékeré, wọ́n yàtọ̀ sí ara wọn bí a ṣe kọ wọ́n. Ṣùgbọ́n tí a bá wo O ńlá àti O kékeré àti O ńlá àti O kékeré, ohun tí wọ́n fi yàtọ̀ ni wípé èyí tó jẹ́ lẹ́tà nílá ó tóbi, èyí tó jẹ́ lẹ́tà kékeré ó kéré. Ṣùgbọ́n bí a ṣe yí ọwọ́ wọn kò yàtọ̀ sí ara wọn. Bákan náà ni tí a bá wo àwọn lẹ́tà wọ̀nyí, a ó rí oríṣiríṣi ohun tí mò ń ṣe àpèjúwe, a ó rí níbẹ̀. Báyìí kí n tó mú ẹnu kúrò ní orí álífábẹ́ẹ̀tì èdè Yorùbá, mo tún fẹ́ kọ orin èyí tí a kọ nínú ẹ̀kọ́ wa èyí tí ó kọjá. A, B, D, E, F, G, B, I, J, K, L, M, N, O, P, R, S, Ṣ, T, U, W, Y, tí a bá mọ A, B, D, ayọ̀ yóò wà nínú wa. Inú mi dùn púpọ̀ láti kọ orin yìí. Tí mo bá ń kọ, inú mi máa ń dùn nítorí wípé ó tún máa ń jẹ́ kí álífábẹ́ẹ̀tì èdè Yorùbá ó tún máa ń jẹ́ kí ó yé wa sí. Ó sì tún jẹ́ kí ó máa ń kọ́ wa bí a ṣe fẹ́ kà á, bí a ṣe ń kà á lórí ara wọn tí a kò fi ní ṣe àṣìṣe. Ẹ ṣeun bí ẹ ṣe fi ara balẹ̀ fún mi. Ní báyìí
a ó tún lọ sí àkòrí ẹ̀kọ́ mìíràn èyí tí ó sọ fún wa wípé lílo álífábẹ́ẹ̀tì Yorùbá lọ́rọ̀. Báwo la ṣe ń lo álífábẹ́ẹ̀tì èdè Yorùbá lọ́rọ̀? Ìyẹn ni wípé bí a ṣe ń kó àwọn álífábẹ́ẹ̀tì èdè Yorùbá pọ̀ tí wọ́n fi ń fún wa ní ọ̀rọ̀ èyí tí ó ní ìtumọ̀. Àpẹẹrẹ, a lè sọ wípé a pọ̀ mọ́ jí rò pọ̀ mọ́ a, ó fún wa ní ajá èyí tí í ṣe dog. Òmíràn òun ni wípé ọ́ àròpọ̀ mọ́ kí àtúnwàròpọ̀ mọ́ ọ́, ó fún wa ní ọkọ̀, ọkọ̀ èyí tí í ṣe kà. Àpẹẹrẹ mìíràn ni i àròpọ̀ mọ́ lí àtúnwàròpọ̀ mọ́ é, ó wá fún wa ní ilé èyí tí í ṣe house. Àwọn orin kan wà tí àwọn olùkọ́ wa máa ń kọ nígbà tí a kéré. Wọ́n á ní kí ni mo kọ sókè yìí o. Àwọn akẹ́kọ̀ọ́ á máa dáhùn wípé a ó máa fèsì irú lẹ́tà èyí tí wọ́n kọ sí ojú pátákó. Bí àwa náà bá wá fẹ́ wá wá ní kí ni mo kọ sókè yìí o. A ló ń jẹ, mo tún kọ òmíràn. Jí ló ń jẹ, mo tún kọ òmíràn. A ló ń jẹ, ẹ pè é pọ̀. Ajá, ẹ pè é pọ̀. Ajá. Ohun tí mo fẹ́ kí a mọ̀ níbí ni wípé èdè Yorùbá ó rọrùn púpọ̀ láti mọ̀ tí a bá fi ọkàn sí, tí a sì mọ àwọn álífábẹ́ẹ̀tì èdè Yorùbá. Bí wọ́n ṣe ń ró, bí a ṣe pè ní ọ̀rọ̀, bẹ́ẹ̀ náà ni kí a ṣe wá àwọn lẹ́tà èyí tí ó jẹ́ ìró ọ̀rọ̀ tí a gbé jáde kí a tò wọ́n pọ̀. Tí a bá ti tò wọ́n pọ̀, wọ́n á fún wa ní ìtumọ̀ èyí tí ó ń yé ni nígbà tí a bá pè wọ́n. Èdè Yorùbá rọrùn púpọ̀ láti mọ̀. Ohun tí a nílò láti ṣe ni wípé kí a fi ọkàn sí bí a ṣe ń kọ. Mo gbàgbọ́ wípé bí a ṣe ń kọ báyìí tí ọkàn wa bá wà níbẹ̀, ní díẹ̀díẹ̀ yóò máa yé wa, bẹ́ẹ̀ làwa náà yóò sì mọ̀ sí nípa èdè Yorùbá. Inú mi dùn pé a lè farabalẹ̀ fún mi láti kọ́ èdè Yorùbá ní òní. A ó tún pàdé nínú kíláàsì wa ní ọjọ́ mìíràn lágbára Elédùwà. Ẹ ṣeun, ó dàbọ̀.